أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد صلى الله عليه وسلم أدوبي فون الله أيان الله أكي الله أباتي أبتوسي ko si enikan to ye pe ka gbe ti to bi fun yato si olorun oba oba kan soso oba na la wa dupe fun yin ko olorun ko wa gba ope waju bi a se du lo a wa toro ike ati ige fun adewale anabi wa muhammad ike olorun ati olo olorun ko ma ba baba ko ma ba olori wa eni to yo wa ko ninu okukun to fo wa gbona sinu imole ike olorun ati olo olorun ko ma ba anabi wa muhammad eyan mo ya mi ninu islam awan kira wa yi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh nkan ta ma fi bara wa soro ni dede asiko yi ohun na ni pe kini nkan ti a npe ni igbagbo nkan ti a npe ni igbagbo gbolohun kan ni to jade okan ti yo si ma wa latori aran ti a si ma sise tele pelu gbogbo orikerike nkan ta wa pe ni igbagbo yi a ma lekun pelu yi pe kiyan ma tele nkan ti olorun ba ba pa wa ni ase yi pe ka ma se nkan ta pe ni igbagbo yi a si ma diku pelu yi pe kiyan ma se olorun nibi nkan ti olorun ba ko fun wa yi pe ka ma didi e nkan ta wa pe ni igbagbo yi gege bi anabi wa muhammad ike olorun ati olo olorun ko ma ba bo se gba wa fun wa yi pe nkan ti a n pe ni igbagbo isori igbagbo le ni 70 yi to fi wa n ga ju ninu nkan ti a n pe ni igbagbo ohun ni gbolohun la ilaha illallah yi pe ko si oba kan aye afi olorun eyi to fi wa n kere ninu e ohun naa ni pe kiyan gbe nkan ti yio se jamba kuro lona fun omo lakeji e ninu igbagbo ni ṣugbọn lo fi n kere anabi tun fi n ye wa yi pe kiyan ma tiju o ninu igbagbo ni o wa nkan ta wa n pe ni igbagbo yi ta n sọrọ e fun wa nipa eyi nkan ti o ni origun ni origun ti igbagbo ni orugun mẹfa ni akọkọ n bẹ oun naa ni pe ka ni igbagbo pẹlu ọlọrun ẹlẹkeji ka ni igbagbo pẹlu awọn malaika rẹ ẹlẹkẹta ka ní gbàgbọ́ pẹ̀lú àwọn tíra tó sọ̀kalẹ̀ fún wa láti sánmọ̀ ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn òpó tí ẹ sì tí ìgbàgbọ́ ní ká ní ìgbàgbọ́ sí àwọn òjíṣẹ́ tí ó rán sí wa ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn nǹkan tí ìgbàgbọ́ ní orígun òun náà ni ká ní ìgbàgbọ́ yí pé ọjọ́ gbèdé àlìkìyámọ̀ ń bẹ ìkẹfà nínú oríkèé tí ìgbàgbọ́ ní òun ni yí pé ká gbà yí pé ká dára ń bẹ kò bá jẹ dáadáa ni o kò bá jẹ aburú pẹ̀lú ògùn ọlọ́run a máa wá bára wa sọ̀rọ̀ lórí orígun mẹ́fẹ̀ẹ̀fà yìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú ṣíṣàlàyé lórí ẹyọ̀ kọ̀ọ̀kan èyí tó jẹ́ àkọ́kọ́ nínú orígun fún nǹkan tí a ń pè ní ìgbàgbọ́ òun náà ni pé ká ní ìgbàgbọ́ pẹ̀lú yí pé ọlọ́run ọba ń bẹ ká ní ìgbàgbọ́ yí pé ọlọ́run ọba ń bẹ yìí nǹkan tó ropọ̀ mọ́ ó lọ bí ọ̀nà mẹ́rin ẹni tó bá ti wá gba gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí gbọ́ a jẹ́ pé a lè pe onítọ̀hún ní ẹni tó yẹ pé ó ní ìgbàgbọ́ níbi nǹkan tá a fi máa mọ̀ yí pé ọlọ́run ọba ń bẹ òun náà ni gbogbo ẹ̀dá tí ọlọ́run dá ìjẹ́ èèyàn ni o ìjẹ́ àjọ̀nú ni o ìjẹ́ ẹranko ni o ìjẹ́ sánmọ̀ ni o àbílẹ̀ gbogbo nǹkan yìí o làákàyè fi ń jẹ́ kó máa yé wa yí pé ọlọ́run ọba ń bẹ nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí wọn déédéé máa bẹ tí ò bá ṣe pé ẹnìkan lọba tó dá wọn tá a bá ti wá mọ̀ yí pé àwọn nǹkan wọ̀nyí wọn déédéé máa bẹ ẹnìkan ló dá wọn ni a jẹ́ yí pé ẹni tó dá wọn yẹn òun gan ni à ń pè ní ẹni tó yẹ pé ó ń bẹ òun náà ni ọlọ́run tọ́mọ ènìyàn bá ti wá gbà yí pé gbogbo nǹkan tá a dárúkọ ní gbogbo nǹkan tí ẹ̀dá ọdún tí ọlọ́run ọba dá yìí yí pé ẹnìkan ló dá wọn a jẹ́ yí pé onítọ̀hún ní ìgbàgbọ́ yí pé òun wà nínú ẹni tá a lè kà nínú ẹni tí ó nígbàgbọ́
ninu elekeji ta ma fi wa mo yi pe olorun oba nbe ohun na ni wi pe ka ti ma ri lara omo musulumi pe o gba yi pe olorun oba oba kan soso ni oba na ko ni orogun ko ni afiwe ko si eni to nje olola ju olorun oba lo ti yan ba ti gba be yi pe olorun oba okan soso ni ko ni afiwe oni to n wa ninu en to je yi pe oni igbagbo nu ni ninu nkan eleketa ta ma fi gba yi pe omo eyan gba yi pe olorun oba nbe ohun na ni pe ko ma sin olorun oba kan soso to da to se de lati gba to ti nbe ati gba ti o ti ma be ngba kan to fi wa dibi to fi nbe olorun oba to wa se yin ni ohun na ni oba to ye pe ka ma sin ti yan ba ti wa mo yi pe olorun oba lo ba te ye pe agbodo ma fun ni pe nkan ta npe ni ibada lati le ma sin olorun oba la gbodo ma fun ti yan ba ti mo be a je pe oluwa re o nbe ninu en to je pe o ni gbagbo si olorun oba o si mo yi pe olorun oba nbe ni e ilahukum ilahu wahidun la ilaha illa huwa huwar rahmanur rahim olorun oba yin oba to da mi to da yin o to de mi ti mo n ba yin soro to de eyin to de eyin ti en tete gbo mi oba kan soso ni ko si alafiwe fun olorun ko si eni ti a gbodo sin yato si oba to da mi to da re yi ta wa lenu ta n pe ni olorun na ohun ni oba ojo ki aye oba asake orun eni to ba ti wa lo mu nkan mi to wa n pe ni olorun to je pe iyen lo wa n sin ko je igi ni o ko je okuta ni o ko je omi ni o lo wa so yen di ipo ohun lo wa so di nkan to wa n sin ti o si olorun ka gba yi pe ru ibada to ni ohun se nkan pata nkan ti o da ni ko si ninu ilana islam ki la tu ma fi wa mo yi pe iyen o ma fi se akikanle yi pe olorun oba oba to n be nise ohun na ni ka ni igbagbo pẹlu gbogbo awọn orukọ ti olorun oba fi sọrẹ ati awọn iroyin ti olorun oba fi se kini ti olorun oba fi royin are gbogbo nkan ti olorun oba fi royin are ise ninu ọrọ rẹ to n se alukuranu kerim ni abi ninu suna anabi wa muhammad ki ike olorun ati ọlọ olorun oba ko ma bẹ lopin igba ti omi eniyan to ba fi rinlẹ pẹlu awọn orukọ olorun ati awon iroyin ti olorun ba fi iroyin are to fi rinle gege bi o se wa ninu quran ati ninu sunna nabi wa muhammad a ma ka oru eni be a ma ka kun eni to je pe o ni igbagbo nitori pe ti yan ba ti le ni igbagbo pelu awon oruko olorun ati awon iroyin olorun yi min ghairi tahrifin wala tahtilin wala takyifin wala tamfil lẹni tí kò ṣe yí pé yóò ma wá mú ìtumọ̀ tí ọlọ́run ọba gbà lérò nínú quran àti nínú sunna anabi wa muhammad tí kò ma yí kó níbi tó yẹ pé ó wá ń gbé lọ sí ibi ìtumọ̀ míì tí anabi wa muhammad kò sì gba irú nǹkan bẹ́ẹ̀ wá fún wa téèyàn ò bá ti ṣe wé eléyìí báyìí a jẹ́ pé nínú ẹni tó yẹ pé ó nígbàgbọ́ sí ọlọ́run ọba ni àti yí pé tí yóò bá ti wá sọ yí pé ó wá gbẹ́rù gbóyin rí kò níbi orúkọ ọlọ́run yí pé ọlọ́run ọba sọ yí pé òun jẹ́ báyìí ó wá kọ̀ yí pé ọlọ́run ọba ò jẹ́ bẹ́ẹ̀ tá ànábì wa muhammad sallallahu alayhi wa sallam tó sì ròyìn fún wa yí pé báyìí ni ròyìn ọlọ́run ọba ṣe jẹ́ ṣùgbọ́n tí ò wá gbà bẹ́ẹ̀ o irú onítọ̀hún bẹ́ẹ̀ a lè ká sínú ẹni tó ní ìgbàgbọ́ ṣùgbọ́n ẹni tó bá ti gbà yí pé bí ọlọ́run ṣe ròyìn arẹ àti bó ṣe sọ orúkọ arẹ nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú ọ̀rọ̀ tó fún adéwálé ànábì wa muhammad ó gbà bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ a máa ká kún mẹ́ ẹni tó yẹ pé ó ní ìgbàgbọ́ báwo la ṣe tún máa mọ̀ yí pé èèyàn ní ìgbàgbọ́ òun náà ni pé ká máa fi ọlọ́run ọba wé àwọ èèyàn àpèjúwe ká máa sọ pé ọwọ́ ọlọ́run ó dàbí ọwọ́ àwọ èèyàn a gbọdọ̀ sọ bẹ́ẹ̀ àbí gbígbọ́rọ̀ ọlọ́run ó dàbí tàwọ èèyàn a gbọdọ̀ sọ bẹ́ẹ̀ àbí a fẹ́ wá ṣe pé àbáyìí ni ọlọ́run ọba ṣe tó báyìí ló ṣe jẹ́ báyìí lọ́lọ́run ọba ṣe rí a gbọdọ̀ lọ sí gbogbo owó nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé nígbà tí ọmọ ènìyàn tó bá ti wá gbà yí pé kò sí ẹnìkan tí ẹ pé ká sìn ó sì gbà yí pé ọlọ́run ọba ń bẹ ó sì gbà yí pé kò sí ẹnìkan yàtọ̀ sí ọlọ́run ó sì gbà yí pé kò sí ẹni tí ẹ pé ká sìn yàtọ̀ sí ọlọ́run ó sì fìdí ẹ̀ múlẹ̀ yí pé ọlọ́run ọba ní àwọn orúkọ tó dáa tó sì ní ká fi pe òun ó sì mọ̀ yí pé ọlọ́run ọba ní àwọn ìròyìn tó dáa
to ye pe o fi goyan re nigba to mo emi ninu omo iya mi ninu islam ta ba ti mo gbogbo nkan yi a je pe a wa ninu en to je pe o gba yi pe on wa ninu en to ni igbagbo olohun yi ta so yi olohun ko se ni ereje fun wa ni aye ati ni jo gbede alkiyama wa sallallahu ala sayidina muhammad wa ala alihi wa sahbihi wa sallam.